gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masọyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masọyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masọyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa Masọyinbo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé tí a bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà pẹ̀lú ọkọ̀ bọ̀gìnì. Kí lẹ wá nílò láti ṣe? Olóòtú ẹ bàjẹ́ o. Èmi lẹ ń bá wí bẹ́ẹ̀ yẹn. Ó dá ẹ má bínú. Tẹ bá máa ṣàpèjúwe mi. Ẹni ògbóǹtarìgì. Mi ò tí ì ní kẹ́ dárúkọ. Ká máa bá bọ̀. Ṣé mo ti ní kọ́ dárúkọ wọn? Ká máa bá bọ̀ o. Ó dá tẹ bá ṣe kí ni à ń sọ? O lè rántí lémi. Tẹ bá ṣètò ìkẹwàá lẹ́gbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún wálẹ̀ kẹ máa sọ èdè mi yàtọ̀ sí èdè Yorùbá lẹ́yìn ètò àfihàn nílọ̀pọ̀ owó lọ́nà méjì ṣùgbọ́n tẹ ṣètò yìí o. Àti tún kankan. Mo máa gba pààyùn yún o. Ó dá. Ayọ́kẹ́lẹ́. Ó dá. Ṣùgbọ́n tẹ bá ṣètò ìkẹ ti sọ òyìnbó jú o kẹwàá lẹ́gbẹ̀rún mẹ́wàá àní kẹ máa mú lọ. Èmi wá fi ń yí ẹ lẹ́mi pé èmi kò ní sọ òyìnbó kankan ní ibi lẹ́nu. Jẹ́bi ẹsẹ̀ Bíbélì èmi kò ní. Ó dá tẹ bá ní ẹ fẹ́ máa dáhùn ìbéèrè yìí tẹ bá ń gbà wọn orin yẹn a máa gbé pẹ́lí lọ sókè sí. Ìlú Gẹ̀ẹ́sì ni wọ́n ń gbé jù wọ́n ń lò sí jù wọ́n kàn ń fò kiri bí ẹyẹ ni. Ṣùgbọ́n tẹ bá fẹ́ fowó ránṣẹ́ sílé mo fẹ́ sọ iléeṣẹ́ kan tẹ máa lò láti fowó ránṣẹ́ sílé iléeṣẹ́ yẹn prone ni. Àwọn tẹ bá fẹ́ fowó ránṣẹ́ sílé láti ibikíbi lágbàáyé sí orílẹ̀-èdè Nàìjíríà àwọn ni kẹ́ máa lò. Inú mi dùn torí pé ẹ̀yin gangan lẹ wá mọ ilé iṣẹ́ yẹn torí owó yẹn náà ẹ̀yin lẹ máa bá mi fi ránṣẹ́ owó tẹ fẹ́ fún mi yẹn ẹ máa fi ránṣẹ́ sílé ẹ jẹ́ a máa sọ̀rọ̀ wa. Ṣókòlá wa yìí ni. Ilé tọ̀dọ̀ wa tẹ́ ẹ sọ yẹn ni mò ń sọ. Ibo ni ilé yín wà? Ibi tẹ́ ẹ sọ pé wà yẹn náà ni ìlú òyìnbó yẹn náà ni ilé yẹn wà. Ilé lóko ilé nílé ilé lóko tolúwa nílé àti ẹkún rẹ̀. Ẹ kì mí àbí kí bá. Ẹni sùúrù. Mo ti sọnù sínú gbèkùn. O ti sọnù ó ṣe máa sọnù lẹ́nu mi sẹ́ o ti sọnù. Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi. Olúwa ṣàánú fún mi. EmmaOMG yín leléyìí o àwọn ni wọ́n fẹ́ gbẹ̀mí mi. Ẹ bá mi yọ orúkọ tó pè yẹn. Ṣé bí orúkọ yín ni? Masọyinbo wá ní pẹ̀lú mi olúwa mi o. Pẹ̀lú mi olúwa mi o. Òun ni orúkọ yẹn nínú orí Masọyinbo. Bá mi fi ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan dẹ́gbẹ̀gbẹ̀gbẹ̀ sórí owó yẹn fẹ́ mi. Lẹ́gbẹ̀gbẹ̀. Ẹ jọ̀ọ́ téèyàn bá ń wá sórí ètò wa bàbá mi èèyàn kan lẹ́lẹ̀ mú wá ẹ ṣe kó gbogbo. Ẹ lọ wá bàbá yín níbi tí bàbá yín wà èmi ò ń ṣe bàbá yín àníjàlá. Ìgbà ọlẹ́ tí bẹ̀ sí ń kọrin orin ẹ̀mí àti omi ìtanijí ìgbà ọlẹ́ tí bẹ̀ sí ń kọ. A mọ̀ pé adẹ́rìn pòṣónú lẹ fi bẹ̀rẹ̀ ìgbà ọlẹ́ tí bẹ̀ sí ń kọrin ẹ ṣàlàyé fún wa. Àtinú oyún ni. Àtinú oyún. Látinú oyún títí dọmọ ọwọ́. Ẹ lè fún nílùú. Ẹ ti lè gbé kíni. Ẹ lè fún nílùú. Èmi ò ní sóyìnbó bí lẹ́ni. Òyìnbó kóyìnbó kankan ní tẹnu mi jáde. Mo rákòrò délé olódì àwọn tí ò fẹ́ ń wáyé.
kìkìtì. àmọ́ ó ṣọ́ mi oore rẹ̀ yìí ó làgbà ó. láti ra kòkó. ó ṣọ́ mi o àmọ́ títí mo fi wá dàgbà lágbà. Ó yá ẹgbẹ̀rin o ìgbà tí mo gẹ́gẹ́gẹ́gẹ́. iṣẹ́ ìyàdúró láyé mi. orí pé ògá orí pé ògá orí pé ògá bàbá. Nígbà tí mo rò ó ìgbà tí mo rò ó iṣẹ́ ìyàdúró láyé mi. Mo rí pé ògá mo rí pé ògá mo rí pé ògá púpọ̀. Àmín. Ó ti mú wọn ó kọrin yẹn ó dẹ̀ jó sórí yẹn iṣẹ́ ti parí. ẹ̀yin èèyàn mi ṣé àwọn pé ẹ ti mọ nǹkan tí mo fẹ́ sọ pé ifá tó bá gbé ni làá gúnyán fún òòṣà tó bá gbé ni làá pa bíbọ. Àwọn tó ń tì wá lẹ́yìn láti rí pé à ń gbé èdè àti àṣà Yorùbá lárugẹ àwa náà ní láti máa polongo wa wọn ẹ̀yin náà ní láti máa gbárùkù tì wọ́n kí àwọn náà lè máa gbárùkù tì wá kí gbogbo ẹ̀ lè jọra wọn. Iléeṣẹ́ Prone àwọn tí ẹ bá fẹ́ fi owó ránṣẹ́ láti ibikíbi lágbàáyé wá sí ilé sí orílẹ̀-èdè Nàìjíríà àwọn ni kẹ́ máa lò láti fi owó ránṣẹ́. Kí lẹ nílò láti ṣe kẹ́ gba Prone sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yín kẹ́ lo Masoyinbo gẹ́gẹ́ bí ìlànà àtọ̀ láti wọlé. Oríṣiríṣi ẹ̀bùn ló wà ń bẹ̀ fún yín gan láti fún yín fún mùdùmùdù ti yín náà bíi pé kán sanwó ọkọ̀ òfurufú yín nípa lílò wọn ni o àbí bíi pé kẹ́ gba ìwé pélébé láti lè ra nǹkan ní oríṣiríṣi ibi ilé ìtajà ńláńlá àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn jàǹtìrẹrẹ bẹ́ẹ̀ yẹn náà. Ó yá ẹ lọ gba Prone lénìí kẹ́ bẹ̀rẹ̀ sí lò wọ́n kẹ́dẹ̀ lo Masoyinbo gẹ́gẹ́ bí ìlànà àtọ̀ láti wọlé. Ire o. Fún wọn ní ìbéèrè àkọ́kọ́. Ní gbàgede tí a wá dé báyìí nǹkan tí èmi fẹ́ sọ fún yín ni pé èmi ò ní sọ òyìnbó ní ibi báyìí ṣùgbọ́n àwọn béèrè jàǹkáríwọ̀ ìbéèrè ìdágìrì tí wọ́n máa ń gbé wá lórí ètò yìí mi ì mọ̀ nípa ìyẹn ṣùgbọ́n òyìnbó yẹn mi ní sọ́nbílẹ̀ ni. Òǹkà tí ń bẹ ní ọwọ́ mi yìí ní 300,000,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 
ọ̀ọ́dúnrún lé ní àádọ́rin lé ní mẹ́ta. 1,207. ẹ kọ́kọ́ fún mi lá. Mo máa rógò. Ọ̀rọ̀ onípọ́nná ni àjà. Sọ ohun mẹ́ta tí àjà túmọ̀ sí. Kí n tó dáhùn ìbéèrè yẹn, ṣe rántí lọ́jọ́ kìíní àná ní ọdún bíi 30 ọdún sẹ́yìn, kọ́lọ́run fọ̀run kẹ́ wọn, bọ̀dá Kọ́lá Ọláwuyì tó fi irun mú ṣe fẹ́ǹsì ètò, ẹ rántí? Bẹ́ẹ̀ni. Fẹ́ǹsì. Láíláí. Bọ̀dá. Fẹ́ǹsì. Àyálò ni, ọ̀rọ̀ àyálò ni. Bàbá mi. Ọ̀rọ̀ àyálò ni o. Ọ̀rọ̀ àyálò ni o. Mo ti sọnù. Láíláí. Ọ̀rọ̀ àyálò ni. Tí ẹ bá ń wo ètò yẹn, ẹ rí pé ètò ẹni sùúrù, èmi múra wá ni. Tí ẹ bá ń wo ètò yẹn, ẹ rí pé tó tiwantiwa ni. Ọ̀ ń sọ òyìnbó ń bẹ̀. Ọ̀ kì í sọ òyìnbó ń bẹ̀. Bàbá mi. Fẹ́ǹsì. Láíláí ogun ẹgbógun jáde láíláí fẹ́ǹsì ni mo pè é. Mídòdò fẹ́ǹsì mídòdò mídòdò. Àyálò ni. Bàbá mi. Àyálò ni. Bàbá mi. Mi ń ṣe bàbá yín. Ibẹ̀ ń lẹ fẹ́ gbà wọlé. Bàbá mi. Mo ń gbọ́. Ṣé bẹ́ẹ̀ ti dáhùn? Kí ni àjà yàtọ̀ sí? Ẹ kọ́kọ́ fowó tèmi padà yẹn náà, mi ì gbà. Lórí fẹ́ǹsì.
lórí fẹ́ǹsì ni àti bọ̀dá ló fi irun mú ṣe fẹ́ǹsì ètè Kọ́lá Ọláwuyì tó fi irun mú ṣe fẹ́ǹsì ètè. kí ni fẹ́ǹsì ní Yorùbá? ẹ kọ́kọ́ àyálò ọ̀rọ̀ àyálò wà ní Yorùbá ó ní tiẹ̀ tá máa sọ Yorùbá ṣùgbọ́n a máa ń yá ọ̀rọ̀ lò táwọn àgbà náà dá sí tá lè fi àmì sí lórí fi ẹ ní sí mílòdò fẹ́ǹsì. ó yẹ ẹ sọ. ẹ kọ́kọ́ dá owó tèmi padà ẹ̀yin ẹ sọ. ẹ̀yin kọ́kọ́ dá owó tèmi padà ná. fún wọn ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ṣùgbọ́n yọ ọkọ̀. ní ìwọ̀nyí wàá sọ̀rọ̀ ń bílí ni o. Ọlọ́run o. wọ́n mọ̀ fọ èmi rán pé wàá bí rẹ́ni ṣé n ti ẹ kọjá sílẹ̀ mẹ́wàá káàbá lọ sí ibora máa gbọ́rọ̀ rẹ̀ lọ káàbá kí bá ṣe Jésù láyé ẹni. ọ̀rọ̀ onípọ̀nà ní àjà. onípọ̀nà pọ̀nmọ́kọ̀. àjà kínní. ní kínní. lọ́jọ́ kínní àná. nígbà tí. ṣùgbọ́n ta ló ṣẹ̀yìn náà ta ló ṣẹ̀yìn kí ló tẹ̀ ṣe máa ń burú báyìí kí ló tẹ̀ ṣe máa ń gbèrú wa kí ló mo tiẹ̀ ní tí n bá débìlì máa bí yín kí ló ṣẹlẹ̀ nígbà tẹ́ kéré pé tẹ́kọ̀ sọ pé ẹ̀yin kàn máa wá ẹ̀kàn máa fún ó ní bẹ́ẹ̀ ṣe lè kọ ìbéèrè tó máa ṣe pé inú yín dùn sí ọmọ làkejì yín tẹ́ máa kọ inú mi dùn sí yín ní àjà. kí ni àjà? mi ò sọ pé àjà o. àjà máa ń wà lórí òrùlé. òrùlé àjà àti àjà nìyẹn. àjà lórí òrùlé. ó kù. ẹ kọ́kọ́ pàtẹ́wọ́. ọ̀gá yín ti ń làágùn ẹ pàtẹ́wọ́. àjà. kí ni àjà kejì? àjà. kí ni èwo ni? ẹ ní sùúrù o ẹ ní sùúrù. kí n tó dáhùn àjà kejì yẹn ẹ̀yin mọ ẹni tó kọ́kọ́ ṣèṣẹ̀dálẹ̀ òyìnbó tó dá ọ̀rọ̀ òyìnbó sílẹ̀ tá à ń sọ òyìnbó. èmi ò mọ̀. ṣé kí n fún yín ní tàn yẹn? ó yá. ní ṣẹmọ Jésù. bẹ́ẹ̀ ni. níbi 500 ọdún lẹ́yìn ìgbà tí Jésù wá tó kú tó jíǹde tó lọ. ẹ̀gbọ́n yẹn ó ń kọjá lọ. aláwọ̀ dúdú ni. ó wá yìn níbọn. bó ṣe yìn bára ẹ ṣe bó nìyẹn bó wá ní òyìnbó wọ́n yìn ó bó ẹ kọ́kọ́ fún mi látẹ̀wọ́ ó yìn bó lọ ṣe ń sọ pé òyìnbó. lórí ọ̀gá mi ni mo pọ̀. torí ẹ̀ lọ ṣe ní ká má máa sọ òyìnbó torí ta bá ń sọ òyìnbó máa rán wọn létí bàbá aláwọ̀ dúdú tó ń yìn níbọn tó wá bó tó di òyìnbó. ọ̀rọ̀ ìpọ̀ ó di. àjà kejì. níbo la já sí torí Ọlọ́run? ilẹ̀lẹ̀. àjálẹ̀. àjálẹ̀ ó di méjì bẹ́ẹ̀ yẹn. ó kẹyọ kan. níléèwé tẹ́yìn bá ń rán ọmọ lọ léèwé tó bá gba méjì nínú mẹ́ta sínú yín ò ní dùn. ẹnu òun kọ ní kí n béèrè ìbéèrè yẹn kí tó dáhùn mo kọ ní kí n béèrè. ṣé mo ti sọ yẹn ni? ṣé mo sọ yẹn àbí? ẹ mọ̀ ọkọ ló ṣẹlẹ̀ ẹ mọ̀ pé mo sọ nǹkan ẹ ní sùúrù ẹ mọ̀ pé mo sọ nǹkan lẹ́ẹ̀kan yẹn ẹ mọ̀ pé mo sọ nǹkan lẹ́ẹ̀kan. mo ti bínú o mo ti bínú o mo ti bínú o mo ti bínú o. nǹkan tó ṣe máa ń ṣoore láyé lélẹ́yìí o mo ní kí n ṣoore kan fún ló fẹ́ ṣoore di mi bọ́ mi lọ́wọ́ mi ì fún ẹ̀ kankan mọ́ lẹ́nu mi ì fún ẹ̀ kankan mọ́ lẹ́nu. mo fún ni ló ń rẹ́rìn bí òdèrè kókó yìí mo fún ni. pẹ̀lú mi olúwa mi o ẹ jẹ́ a máa bá lọ. no ṣé ó mú ẹni. ó ti yọ. no mẹ́ta ni. níbo síbo. no ká papọ̀ sójú kan. ẹ jẹ́ a ṣe báyìí pé tó bá purọ́ mọ́ wa ó máa fún wa lówó. tẹ́ bá ti purọ́ mọ́ wa ẹ máa fún wa lówó. àjà kẹta ni àjà tó máa ń gbéyàn wide wind àjà náà ni. àwa ò ní mọ̀ yẹn torí kò ní gbà wá nǹkan táwa ò ṣe mọ̀ nìyẹn. fún wa níbẹ̀rẹ̀ kejì. ó dáa pé a máa fara balẹ̀ níbi tá a dé bọ̀ sí. a máa fara. ìjà táwọn kọ́kọ́ gbé wá yẹn. ọba ní jẹ́. wọ́n ní kí la kọjá òfin. ìfẹ́ ni. ìyẹn la fẹ́ fi bára wa lò sí torí tá a bá ní ká fi gbogbo bínú yẹn a lè dalẹ̀ a dẹ̀ fẹ́ dalẹ̀ bíbá irú. èmi. àwa ò fẹ́ dalẹ̀ bíbá irú. Jésù nìkan ló fẹ́ mi èmi ò kàn tiẹ̀ fẹ́ mi ò
má fọ́ má olóògùn ọ̀fẹ́. bí mo ṣe ń sọ lọ ẹ̀yin tèmi tẹ́ ń bá mi ká lọ mi ní sọ òyìnbó nǹkan tí mo wá ṣe ń bí lè nìyẹn gbogbo àwọn ìbéèrè Odùduwà tó ń bí mí bíi pé mo wà ń bẹ̀ nígbà tó bí Lámúrúdù kò sí tó yé mi nínú gbogbo eléyìí ìbéèrè ẹ̀rìndínlọ́gbọ̀nlélógún lélẹ́gbẹ̀rún ẹ kọ́kọ́. Kí ni ìyàtọ̀ láàrin? Kí ló ń sọ? Òǹkà ni mò ń sọ. Òun wọlé. Kí n tún sọ. Ṣàánú mi. Kí n tún sọ. 1,220. Ó yẹ jẹ́ n tún sọ. Ká bẹ̀rẹ̀ láti ẹ̀rìndínlọ́gbọ̀n lé nígba lé lẹ́gbẹ̀rún. Ẹgbẹ̀rún kan. Ẹ nílò oògùn ọ̀fẹ́ mi ní fún yín lówó oṣù o. Ṣé bẹ́ẹ̀ sọ pé ẹ fẹ́ dìtú? Ó yá. Kí ni ìyàtọ̀ láàrin ìṣẹ́pẹ́, ìṣẹ́tí àti ìrépé? Ìṣẹ́tí yẹn Jésù tí mo pè lẹ́ǹkan yẹn náà ẹ rántí obìnrin onísun ẹ̀jẹ̀ ó fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ Jésù. Ìṣẹ́tí aṣọ bí mo bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ bí mo bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ bí mo bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ ara mi ò yá gágá ara mi ò yá gágá. Kí wá ní? Kí ni ìṣẹ́pẹ́? Ìṣẹ́pẹ́ yẹn bàbá Kọ́lá Olúláwòye tí mo sọ lọ lẹ́ẹ̀kan yẹn tẹ́ bá rántí apá kìíní ètò tó ṣe ní ọdún yẹn mi mọ̀ bóyá rántí àkọlé rẹ̀. Mi ò rántí. Wọ́n ní ta ló yọjú àyọ̀ká. Ṣé mo pé láti bí 30 ọdún dísìn àti ìmẹ́ni tó yọjú àyọ̀ká? Ṣé yẹn dá? Mo kàn ní kí n kọ́kọ́ béèrè ṣé yẹn dá? Ṣé yẹn dá? Ta ló yọjú àyọ̀ká? Ta ló yọjú àyọ̀ká? Ta ni? A sì ń wa náà ni. Ṣé ní ìṣẹ́pẹ́ yẹn kọ́? Ìṣẹ́pẹ́. Ṣé èèyàn kọ́kọ́ mọ̀ bí? Ẹni sùúrù. Ìṣẹ́pẹ́ yẹn. Kí n tó dáhùn ìbéèrè yẹn, ó ní nǹkan tí mo fẹ́ sọ fún yín ẹ̀yin tẹ́ wà lé, ẹ̀yin ọmọdé tẹ́ bá ń wo kíní. Ìṣẹ́pẹ́ tẹ́ gbọ́n yẹn, ó fẹ́ fún mi ní ìkìlọ̀ kan tí mo fẹ́ kìlọ̀ fún yín. Tẹ́ bá ti bọ́ bí tó bá ti ń sọ ṣẹ́pẹ̀ kẹ́ máa sá ẹ má máa mu ṣẹ́pẹ̀. Ìṣẹ́pẹ́ tó sọ yẹn ni mo fi ń rántí ìṣẹ́pẹ̀ pé kò dáa fún ọmọ kékeré láti máa mu. Àtàgbàlagbà gan. Ìyí tí mo sọ yẹn ó dáa fún àwa ènìyàn, ó yẹ kẹ́ fún mi kan fún nǹkan tí mo sọ yẹn. Kẹ́ kọ́kọ́ fún mi kan kí n tó dáhùn ìṣẹ́pẹ́. Ó dáa, èérún igi ni ìṣẹ́pẹ́. Èérún igi ni ìṣẹ́pẹ́. Èérún igi ni ìṣẹ́pẹ́. Torí kálẹ̀ sọ ni a máa yọ abẹ́ a máa sọ di ìṣépè a máa sọ do mímí ìṣẹ́pẹ́. A ti sọ ìrépé ìrè tá sún ní idẹ ní gbéyàwó kíni. Mi ò ní rè. Ìbùkún tábù fún wọn ó wà síbẹ̀. Ìrépé ṣáṣọ kọ́ nìyẹn. Bẹ́ẹ̀ni. Mo máa rògò. Ó yá dá padà síbẹ̀. Ó ràn kọ́ gan. Kò tí mo ti gbọ́. Ó sì kí síbẹ̀ àbí? Ó kí síbẹ̀. Bàbá mi, téèyàn bá aṣọ ọmọ nínàkúnà. Ó kí. Gbogbo pé a fẹ́ ṣe àríyá rẹpẹtẹ ní London. Ṣé London lẹ ti fẹ́ ṣe èyí tó ń bọ̀ àbíbò? Ìlú ọba àti ìlú wambi báyìí. Níbo ni níbí? Ní kí la gbègbè yẹn náà? Ìkẹjà. Ọjọ́ òní? Ọjọ́ 19 oṣù Ọ̀pẹ.
oṣù kejìlá. Oṣù kejìlá, oṣù ọ̀pẹ, ọjọ́ kọkàndínlógún. Oṣù kejì. Ọ̀ṣọ́mọlúwàbí ọba wa polówó ètò wa. Ẹ fún wọn látẹ̀wọ́. Ẹ fún wọn látẹ̀wọ́. Ọjọ́ kọkàndínlógún oṣù kejìlá gbogbo wa tábà gbogbo ìgbà yẹn àwọn èèyàn máa kún sèkó gan gidi. Gbogbo wa la máa wà ńbẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà nílùú ọba ọjọ́ 26 lóṣù kejìlá yẹn náà a fẹ́ ṣe nílùú ọba. Ní London. Bẹ́ẹ̀ni. Oya. No, no, bá mi yọ no yẹn. Mo mọ̀ọ́mọ̀ fún wọn torí ìpolówó tó bá a ṣe yẹn mo ní ojú ló ń rojú ṣàánú. Ẹ ṣe. Báyìí wọ́n ní ìwé. Ó sì kì síbẹ̀. Mi ìwọ́n kọ́ máa mú mi o. Mo rò pé mo sọ gbé ni o. Ó dáa. Ọlọ́run. Bọ̀ ní sùn. Bọ̀tì yẹn báyìí yọ bọ̀tì yẹn. Ṣé bá jọ lọ sí ilé ìwé gíga kan náà ni? Irú àwọn ìbéèrè wo rẹ̀ gbé wa? Ọmọ ìyá ni wá. Ṣé bá jọ lọ sí ilé ìwé májẹ̀mú ni? Tí o lè dépò. Bẹ́ẹ̀ni, ṣé a ti dọmọ ìyá báyìí? Ṣọ́ta ni wá. Lógún ọ̀fẹ́. Kí ló ń jẹ́ àhútu? Àhútu. Àhútu, ọ̀hú ọwátú. Kí ni àhútu? Ọ̀hú, ọ̀tú. Àhútu. Iṣu. Àhú, àhútu. Hu. Ó máa ń ṣe èèyàn ni. Èèyàn ló máa ń ṣe àhútu. Kì í ṣe gírí o. Ọ̀gá ìṣe báyìí sọ pé gírí. Wọ́n ti ń takora wọn. Àhútu. Ó dà pé wọ́n ti ṣògùn kan ẹ̀yin ọmọ ẹ dìde. Olúwa gbógun ti àwọn tí ń gbógun ti mi. Fi ìjà fún àwọn tí ń bá mi jà. Èmi yóò gbójú mi sórí òkè wọn ní níbo ni ìrànwọ́ mi ti wá. Ẹ kà á síwájú máa ká orí màá sí rí ọ. Ṣùgbọ́n ilé lọ ní àìgbọ́fálà wókè. Ifá kò sí ń para. Ìran bàbá ẹnìkan ọkọ̀ dáhùn béèrè sórí òkè. Kí ni Yorùbá ń pè ní àwùtú? Àwùtú. Ikọ́ kẹlẹbẹ. Ó ṣèyàn. Ẹ jẹ́ a máa bá lọ. Ẹ̀yin ọmọ. Ẹ lọ jẹun sí mi lọ́rùn. Mo ń bọ̀. Ẹ lọ jẹun sí mi lọ́rùn. Owó bọ̀. Ó kì í síbẹ̀. Mo fẹ́ràn kéèyàn mọ̀. Èmi mo rè. Mo mọ yìí. Ẹ lọ jẹun sí mi lọ́rùn. Ẹ lọ dáràn. Owó wà. Mo fẹ́ràn kéèyàn mọ̀ pé owó kì í sí nǹkan. Mo ti ń làágùn. Wọ́n ní kẹ́ gbà. Mo ti ń làágùn. Ìbéèrè 3 lẹ ṣì dáhùn tẹ́ ti ń làágùn. Olófòófó. Ṣé mo ṣẹ̀ ẹ́ tẹ́lẹ̀ ni? Owó dẹ̀ kì í sílẹ̀ bó ṣe wà yẹn. Kí ni ìtumọ̀ gbólóhùn yìí? Pa ènìyàn ní ẹsẹ̀ dà. Kéèyàn pẹ́yàn lẹ́sẹ̀ dà. Ó pààyàn dànù ni. Ó pàṣẹ dà. Mi ti sọ̀rọ̀. Èmi ò tí ì dáhùn. Pànìyàn ní ẹsẹ̀ dà. Mo kọ́kọ́ fẹ́ béèrè ìbéèrè kan pé gbogbo àwọn yòókù tẹ̀ tí ń wá sí orí ètò yìí. Ó máa débì kan tẹ́ máa fún wọn ní ìbéèrè tó rọ̀. Ó ṣe jẹ́ ó líle lẹ́ ń fẹ́ mi. Rárá. Kí ni mo ṣe fún yín? Ilé ìrọ̀ ẹ gbọ́ kọ́ pààyàn lẹ́sẹ̀ dà. Ta ló ná yín? Ẹ̀yin lẹbi wá. Ó yẹ fún wa ẹ dá sí FCC ọkàn ní gbogbo wa. Wọ́n kán lọ́mọ. Ṣé ẹjọ́ wá báyìí? Ọpẹ́sẹ̀ ẹ ní. Ẹ má sóyìnbó. Ṣé ẹjọ́ wá ni? Ẹ àjọ wá ni. Ó yẹ FCC. Ẹ má sóyìnbó. Tẹ́ bá ti dé 10,000 láti lè máa fi sí. Ó yẹ ẹ jẹ́ àmà lọ. Ṣùgbọ́n ẹ fún mi ní ìbéèrè mi. Ẹ jẹ́ ayọ̀ ilé kúrò. Ẹ má dáhùn ìbéèrè mọ́. Ẹ má dẹ́kọ̀ máa kì mí ni. Ó yẹ fún mi ní ìbéèrè mi. Kọ́ tí ẹ sọ òǹkà. Mi ò kọ́ tí ẹ rí. Pa òwe Yorùbá 5 tó ní ọba nínú. Òǹkà. Ó yẹ kẹ́ ti mọ̀ pé òǹkà òun ṣe ìṣòro fẹ́mi. 1,000,000 Ó dáa. Èwo làtẹ́wọ́ lórí. Ákíní ni mo gbà ní Yorùbá. Ákíní. Ṣé mo ìtọ́ ń pè ní ákíní? Kí ni ákíní? Ákíní. Á ìkíní. Kí ni á ìkíní? Kí ni? Géèyàn há síbì kan. Nínú
nínú Yorùbá tí mo ṣe nínú kí ló ń pe kíní yẹn ìdánwò Yorùbá tí mo ṣe mo gba A ìkíní. A ìkíní. Bí pé kéèyàn há nǹkan. A B D A E A ìkíní. Bí pé bóyá ẹ ń ṣe nǹkan. Ó fẹ́ kí n sọ ni ó fẹ́ kí n sọ ni. Ó yá. Pa òwe márùn tó ní ọba nínú. Ó gbìyànjú fẹ́lẹ̀ ẹ fún wọn látẹ̀wọ́ ó gbìyànjú fẹ́lẹ̀. Ó ti ń fẹ́ máa fi ìfẹ́ yẹn hàn díẹ̀díẹ̀. Ilé ọba tó jó. Ẹwà ló bù sí. Ẹ kọ́kọ́ fún mi látẹ̀wọ́. Ọba nílé ọba lóko. Mi ti pòwe o. Ó tún mú mi ránṣẹ́ ìtàn kan gbà yẹn. Ìtàn ti tán ẹ̀yin ọmọ. Ọba nílé ọba. Etí ọba nílé. Etí ọba lóko èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó dé wá nìkan. Ọba ẹni gbé. Ọba ni Jésù. Ọba ni Jésù. Òwe náà nìyẹn o. Ọba ni Jésù. Ọba ni Jésù. Ọba ni Jésù. Ìyẹn ń ṣòwe. Ọba Accra ńkọ́. Ọba mẹ́wàá. Ìgbà mẹ́wàá. Ó di mẹ́ta. Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá lórí ilé ayé. Bọ́lá ṣe máa ń gbèjà ẹ̀yàn nìyẹn. Mo mọ̀ bẹ̀rẹ̀ òwe yẹn mi mọ̀ parí ọba mi parí. Àní Olúwa fi ìjà fún agbógun tàwọn tó ń gbógun tì mí. Òwe mẹ́ta. Márùn-ún ní ṣá. Olúwa mi o. Ọba. Wọ́n ní ilé kinní kan tó wọ́n ní ẹwà. Ìyẹn mo kọ́kọ́ sọ ilé ọba tó jó ìyẹn mo kọ́kọ́ sọ. Wọ́n ti sọ. Ìyẹn mo kọ́kọ́ sọ. Ó dáa. Ọba títí ayé ọba. Ṣé lọ́ba. Ọba. Ṣé òwe nìyẹn? Ẹ jẹ́ àfisí mẹ́ta. Kí lẹ fẹ́ fòwe márùn-ún ṣe? Ká lè fi kọ́gbọ́n. Ara nǹkan tí mo sọ nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé mo ti ń ṣe dáadáa. Ẹni tẹ́ fi Ṣadégún. Ẹni sọ Pàdé Ògùn mọ́. Nǹkan tó ní orílẹ̀-èdè nǹkan tó bá wa débi tá a dé. Kí ló bá wa débẹ̀? Kí gbogbo àwáyé máyà kí ló ṣe tẹ̀ ń wáyé máyà ẹ̀yin nìkan òwe márùn-ún kí lẹ fẹ́ fòwe márùn-ún ṣe. Ká fi kọ́ apọ̀ mi. Tẹ́ bá gbòwe márùn-ún àwọn yòókù tó wà ní orílẹ̀ kí ló fẹ́ òwe wo ló fẹ́ kù nílẹ̀ fún wọn. Òwe pọ̀. Ẹ kàn wáyé máyà. Ọba rọ́ni ní. Ọba ránni níṣẹ́ àfitọ́mọjẹ rárá ọba rọ́ni níṣẹ́. Odò ọba fọ́ odò ọba ya ọbẹ̀ bàbá bọ́ ó bá ọba bẹ ọba a ó bá bẹ̀ ìyẹn náà lọ. Ọbẹ̀ bàbá bọ́ ó bá ọba a ó bá bàbá bẹ ọba a ó bá bẹ̀ ìyẹn náà ti lọ bẹ́ẹ̀ yẹn. Ẹni sùúrù ẹni bá fẹ́ wá sórí ètò ẹ̀rú ra ojú ogun lé o ojú ogun lé o má fọ́. Mẹ́ta ẹ̀sọ́ mẹ́ta. Ẹ tí rẹ́rìn dáadáa ṣé ẹ ti rí pé àkọ́dá oró. Olúwa ṣàánú mi. Ó yá. Ojú ogun lé. Kí ni ìtumọ̀ àkànlò èdè yìí? Pàdé ọ̀rẹ́ dà. Pàdé ọ̀rẹ́ dà. Pàdé ọ̀rẹ́ dà. Kéèyàn pàdé ọ̀rẹ́ dà. Kí náà fọ̀rẹ́ ṣe. Ká má ti lọ síbẹ̀ yẹn bí ìgbà tó fẹ́ nàyàn. Kán pa ìdí ọ̀rẹ́ dà. Ṣé ẹ mọ̀ pé ọ̀rẹ́ wọ́n fi nàyàn ni kán wá pàdé ẹ̀ dà. Kọ́ parí ìjà. Ẹni sùúrù mi ti dáhùn. Ó ṣe ń bẹ́ lára ti yín báyìí. Mo dẹ̀ máa ra fùfú fún yín lára owó yẹn náà. Kéèyàn pàdé ọ̀rẹ́ dà ẹ mọ̀. Wọ́n fọ̀rẹ́ nàyàn pàdé ẹ̀ dà. Pé wọ́n fẹ́ nàyàn. Wọ́n wá pàdé. Mo fẹ́ nù ẹ tẹ́lẹ̀ mo wá ní ṣàmà lọ mi ìnáwó mọ́jàre. Mo dáríjì ẹ. Rárá. Kán pàdé ọ̀rẹ́ dà. Kọ́ yọ̀bẹ jáde. Mo ní ẹni sùúrù. Nǹkan tó yẹ kó ṣèyàn kan. Bíi pé
èèyàn kan ló ṣẹ̀ o ta ti wò pé a fẹ́ ṣe nǹkan fún a wá rí i pé ẹlòmíì ni àwa pàdé ọ̀rẹ́ dà. ẹni tá fẹ́ nà tẹ́lẹ̀ àwa rí ẹni tó yẹ ká nà àwa kọjú sí i pé ìwọ ni. the other way round. wọ́n pàdé ọ̀rẹ́ dà. wọn náà ni kan náà kan sọ. àjọsọ gangan náà àjọsọ. ẹni tá fẹ́ nà tẹ́lẹ̀ adáríjì pé ìwọ kọ́ má bínú ọkọ ìyá mi ẹni tó ṣẹ̀ mí lélẹ̀. bá a mọ́rẹ́ jáde níbẹ̀ ẹni tó ṣẹ̀ mí lélẹ̀. filẹ̀. ok. bá mi yọ òkè yẹn. ẹ̀yin ọmọ ogun mo dẹ̀ rí dáríjì bẹ̀rẹ̀ mo rí dáríjì bẹ̀rẹ̀. káwí káfọ̀ àwí wọ́n fọ òyìnbó ẹgbẹ́ wọ́n fọ òyìnbó káwí káfọ̀ káwí lógun ọ̀fẹ́ ò mà fẹ́ o balógun. àwọn wo ni à ń pè ní. kí ni. alálùké remimire. alálùké. wọ́n fẹ́ sọ òyìnbó nínú kíní yẹn. alálùké wà ń bí o. wọ́n fẹ́ sọ òyìnbó nínú alálùké. kí náà sọ. bígbà tí ó máa yé yín sí yàn bígbà tí àwọn ẹlẹ́sìn ìkejì kiriyó kì í ṣe ẹlẹ́sìn ìkejì kiriyó tó pe orúkọ tó máa ń pe Allahu Akbar tó pe ọ̀pẹ tán bẹ́ẹ̀ yẹn. ẹgbẹ́ ọ̀rọ̀ tó fẹ́ jáde. mo ní ọ̀pẹ tán bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni mo fẹ́ sọ ẹ máa bá mi ká lọ. wọ́n fẹ́ pe orúkọ Ọlọ́run tó ń pè ó ní bó ṣe máa ń pè ó wá fẹ́ sọ fún pé ẹ wo bẹ̀ yẹn o ní òyìnbó wo bẹ̀ yẹn lóyìnbó báwo lọ ṣe ń sọ so wọ́n ní. bá mi yọ sóò yẹn. mi sọ ṣé mo sọ ni mi sọ Solomon Grandi ọ̀nà. bá mi yọ bọ́. ìpàdé wa bí oyin. ẹ wá. ó lọ wọ bàǹtẹ́lẹ̀ nǹkan yẹn ẹ̀yin kan ò kì mí dáadáa kì mí dáadáa ẹ wá. kì mí dáadáa. ó wà rógo báyìí torí Ọlọ́run ó bá wà rógo. kì mí dáadáa kì mí dáadáa. mo mà wà rógo torí Ọlọ́run. kì mí dáadáa. mo tún ti fọ́jú òkú. ṣé kò ṣe pé ẹ ti fọ ẹ bá ṣùkò. kì mí dáadáa. ṣé ẹ fẹ́ mọ mi. kì mí dáadáa. bọ́ọ̀nù yẹn kò yọ bọ́ọ̀nù ó ti yọ. bọ̀dá Yomi ẹ ti yọ. àmì yọ bọ̀dá yẹn. Yorùbá nìyẹn domi. ẹ̀gbọ́n ni. bí wúrú ọdíà bí wúrú ọdíà. mo ti sọ pé Yorùbá là ń sọ mo ń ṣe bọ̀dá mi. ó lágbára gan ó sì kì í síbẹ̀. alálùké. ó kì í síbẹ̀ ẹ lọ jẹun ẹ jẹun lọ èèyàn wọn. alálùké. ẹ ṣáà ti yọ nǹkan tẹ fẹ́ yọ ẹ fi ó yá kí alálùké ẹ sọ fún wa ẹni tó lùké. ẹni tẹ́nu wọn kì í dúró. ẹni tó bá dẹ̀ ní ike náà tí orúkọ ẹ máa ń jẹ́ alá níjẹ̀ṣà wá ní alálùké ó lùké lọ́wọ́ ó ní ike ó lùké. mo rí yẹn sọ. lédè Ìjẹ̀ṣà. mo rí yẹn náà sọ. alálùké. bá mi yọ wọn gbà bẹ́ẹ̀ ni. ẹ ti yọ yẹn tẹ́lẹ̀ ẹ ti ara ẹ̀kọ́ tẹ́ yọ tẹ́lẹ̀ ní bọ̀dá Yomi. ó tún ṣe bọ̀dá bá mi yọ bọ̀dá yẹn. bọ̀bọ̀ ẹ̀ ló máa ń tẹ́ gbogbo ìgbà tí bá fẹ́ bu lòyìnbó máa ń jáde lẹ́nu mi ara àfúrá ni eléyìí la rúra wá fún tètè reléyìí torí ẹni ò ṣe kí n sọ̀rọ̀. ṣẹ́ẹ̀rí ẹ mọ̀ nǹkan tó máa dùn mọ́ mi nú jù sísì ìjọ tẹ́ bá ti ń ge tóbi bọ́n ṣe ń jáde ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kó wà ń bẹ̀
bọ́n ṣe wọlé yẹn. Kò sọ̀rọ̀ mẹ́rin ẹgbẹ̀rún méjì dín ní ọgọ́rùn-ún. Sọ̀rọ̀ mẹ́rin tí àmì orí rẹ̀ jẹ́ dòmídò. Dòmídò. Mò ń bọ̀ dòmídò. Mò ń bọ̀ mi ò tí ì dé. Mò ń bọ̀ dòmídò. Mò ń bọ̀ kì í ṣe ọ̀rọ̀ kan nìyẹn. Mò ń bọ̀. Ìpàrọ̀ jẹ́ ọ lè pàrọ̀ra wọn jẹ. Ẹ wá máa kọ́ papọ̀. Ó nígi kan. Ìrókò dòmídò. Dòmídò ìrókò. Ní bàbá igi. Ìpájà dòmídò. Ìpájà ó kù méjì. Mélòó ló fẹ́ lẹ́ẹ̀kan ẹ ṣe nìkan síbẹ̀ yẹn. Dọ̀bálẹ̀. Dòmídò. Èmi ni mo sọ o. Pọlọ náà ló gbé jáde. Dọ̀bálẹ̀ dòmídò. Tẹ́bá ó kù díẹ̀ kì í sọ. Oríyọmí àti Rọ̀mí pin ó kù díẹ̀. Tẹ́bá ṣe àkíyèsí ẹ máa rí pé igẹ̀ ń yọ jáde láyà mi. Mi ìgbérin. Bùkátà tí mò ń gbé ló fà. Bùkátà. Bùkátà. Ẹ wá kì mí ẹ wá sórí ẹ wá kì mí ẹ má bọ̀ ẹ wá fọwọ́ má bọ̀ ló bí báyìí ẹ má bọ̀ kẹ wá kì mí. Ẹ lọ bẹ́ẹ̀ yẹn ẹ jọ ẹ lọ bẹ́ẹ̀ yẹn ẹ jọ. Balógun tó lóòtú rí tó lóòtú mọ̀ jòjò. Bẹ́ẹ̀ni. Balógun tó dé sórí ètò olóògbé dìde ó lọ mú mi. Bẹ́ẹ̀ni. Ẹ máa ṣe Balógun tó sórí ètò gbogbo ọdún mi títí. Balógun tó sórí ètò wọ́n kọ́kọ́ mú mi. Balógun tó sórí ètò jòjò ló mú olótùtù. Olúwa mi ẹ̀rọ olúwa mi. Ẹ lọ jókòó. Ẹ lọ jókòó. Bàbá mi lórí ẹgbẹ̀rún lọ́nà ọgbọ̀n. Àwọn bùkátà tí wọ́n gbé náà ni. Tẹ́ ẹ bá wá ẹni sùúrù tó bá jẹ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ kọ̀ọ̀kan a ti máa sá kúrò bí o. Ìyẹn tó bá jẹ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan a máa tan fìtílà láti rí ìbéèrè fìtílà. Dòmídò. Ò yẹ kójú tì mí, ó ṣe Ọlọ́run, ò bójú mi jẹ́. Olúwa ṣàánú mi, ẹ jẹ́ máa lọlé ẹjọ́. Ó kẹyọ kan. Mi dáhùn mọ́ ẹ ṣàánú mi. Ẹ dáhùn. Mélòó ló kù? Ẹyọ kan ló yẹ kó kú. Níbo? Dòmídò yẹn láti dáhùn bíbá. Láti dáhùn. Kì máa fi lè fẹ́ra. Ó yá. Pẹ̀lú bí ṣe tutù tó. Kí ló sọ? Olóòfò mi tí ìjáta tí bá ṣe túwó lé ẹ lórí. Àlọ́ o. Àlọ́. Àgbo dúdú wẹ̀ tán. Ó di funfun. Kí ni? Nǹkan tí ó bá dúdú tẹ́lẹ̀ tó bá wẹ̀. Àgbò dúdú wẹ̀ tán. Àgbò dúdú wẹ̀ tán ó di funfun. Ó di funfun. Àgbò dúdú ó wẹ̀ tán ó di funfun. Ṣé nǹkan kan wà tán máa ń sè tó bá dúdú tẹ́lẹ̀ tó máa di funfun? Rárá, wọn ṣe eléyìí. Àgbò dúdú ó wẹ̀ tán ó wá di funfun tó bá ti ń tójú bá ṣú tó bá rọ̀ tán òrùn máa wá yọ lẹ́yìn òjò. Ẹni òfurufú ni. Mo gbà ẹ wá kí mi ẹ máa bọ̀. Kí ni mo kó sí báyìí kí ni ọ̀sán? Ṣé bẹ́ẹ̀ ni? Ẹgbẹ̀rún lọ́nà ọgbọ̀n. Owó tẹ síbẹ̀. Ó tó bẹ̀rẹ̀ owó. Ó tó ra ayọ́kẹ́lẹ́ lọ́dún tó bí mi. Ẹ̀yà ó ti tán. Ẹyọ kan tó kù náà nìyẹn. Òun ti lọ. Ọmọ arákùnrin rọra wá bí ó wọ bàǹtẹ́.
ẹyọ kan ló kù tẹ́lẹ̀. Bí Yorùbá bá sọ wípé òkùṣù ni ọ̀rẹ́ mi. Yanni òkùṣù lọ̀rẹ́ mi yẹn. Kí ni ó túmọ̀ sí? Ẹ fún mi ní ìbéèrè mi. Ìbéèrè ẹ fún mi ní ìbéèrè mi. Ẹ jẹ́ ìwò bóyá mo lè ràn yín lọ́wọ́. Ẹ fún mi ní ìbéèrè. Ok. Owó kì í síbẹ̀. Ok. Tí bá rí òkùṣù ni ọ̀rẹ́ mi yẹn. Ó ní kò fẹ́ kí ni. Ta ló sọ bẹ́ẹ̀? Abárí òkùṣù lọ̀rẹ́ mi yẹn. Ìyẹn ni wípé fẹ́ràn obìnrin. Bọ́ síbí. Bọ́ síbí ìyẹn ò kàn wá. Torí ìyàwó tiwa nìkan làwa fẹ́ràn. Òkùṣù ò lè yé wa. Sórí àwọn òyìnbó tó bẹ̀rẹ̀ pẹ̀lú sí àti ó yẹn àti tó bẹ̀rẹ̀ pẹ̀lú bí àti wú àti tì yẹn ọlágbára gan lórí ètò yìí o. Ẹ sọ́nà mi kò yé mi. Kò dẹ̀ níyé yín. Ó dà, wọ́n ti dá ìbéèrè 25,000 ó kì í síbẹ̀. Ẹ̀yin ọmọ ẹ máa bọ̀. Mo yege o. Ẹ má ti sòyìnbó, ọ sì ń dúró, ọ sì ń dẹwà o. Ẹ má ti ẹ̀ sọ̀rọ̀. Oya ni Masoyinbo, ojú tìyẹ. Ẹni sùúrù. Fábílọ́lá pẹ̀lú fìlà pupa àtàgbádá dúdú. Àti gbowó yín a fẹ́ fi jẹ fùfú àti àmàlà o. Bàbá mi, ẹ rí òye dẹ̀jẹ̀ yìí ni. Ó kì í sí bẹ́ẹ̀. Ẹ̀yin lọ jí lọ́jà kẹ́mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ṣáà bá wa gbowó wa. Kí má mú wọn níta o. Kí má mú wọn níta. Orí wa ti wá ń fọ́ mi báyìí, Ọlọ́run ṣàánú mi. Kó má fọ ẹ̀kẹ́. Ẹ̀yin sílé ẹ má fọ́ o. Ẹ má fọ́ o. Mo ṣàánú ẹ̀ ni o. Mo ṣàánú ẹ̀ lákọ ni mo wà o. Lákọ ni mo wà bí ìbọn o. Mo ṣàánú ẹ̀ ni o. Lórí 25,000. Mo ṣàánú ẹ̀ ni o. Báyìí gbé kiri. Eléyìí, kẹ́bà fi rọrí. Ẹjọ́. Àjẹ̀dọ́ lọ léèwé májẹ̀mú ni òun arákùnrin. Jẹ́mi, wọ́n ní kẹ́bẹ̀rẹ̀ kí ti fa omi mú. Omi gbóná. Ọ̀fun mi ti ṣe bó ṣe gbé. Nítorí OMG tàbí ṣe yẹ kí o máa. Eléyìí, kẹ́ máa fi mú ọkọ mi mú náà. Torí kó o máa lọ àná. Mo ti mọ ibi tí. Ibo ló ti wá? Àká èmi yóò gbójú mi sórí òkè wọn ni. Orí ilẹ̀ lẹ gbójú sí. Ẹ fún wọn látẹ̀wọ́, ẹ fún wọn látẹ̀wọ́. A máa lọ tún ara ró. Ẹ ṣe gọ́dí. Ṣùgbọ́n inú ẹ jẹ́wọ́, èní ilé yàtọ̀ ní gbogbo ọjọ́ ẹ ti ń ṣètò, èní ilé ojú ogun lè ní. Àwọn èèyàn mi wọ́n ríṣẹ́ ṣe. Ní ilé yàtọ̀. Ẹ gbàlejò. Kí ló dé? Ó dà, a ti parí ètò. Ẹ jẹ́ ń béèrè ìbéèrè kan o, ẹ ní sùúrù. Mo máa ṣàgbowó, kò sí lára owó wa. Ẹ ní sùúrù. Kò sí lára owó wa. Ẹ ní sùúrù. Tó bá wá jẹ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan àtọkọ̀ lẹ̀ jẹ́ kọ́, kí lẹ máa ṣe? Mi ò ní ká ṣe nǹkan tẹ́ máa ṣe. Wàá rí òwò délé ni. Ẹ máa gbà tọ́ mi. Eléyìí la máa kọ́kọ́ gbé. Eléyìí la máa kọ́kọ́ là lóhùn. Ọlọ́run máa ṣe o. Ó bójú mi jẹ́. Ó fẹ́ rí mi sọ̀tà lẹ́nu, wọ́n dẹ̀ rẹ́rìn-ín.
a sì jẹ owó. ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. èèyàn kan ló wà níbi káwa tó débi báyìí. àfihàn wọn àfi gbórúkọ Ọlọ́run ga. Ifá wà gan mo dúpẹ́ ẹ̀jẹ̀ rí ilé ẹ̀kọ́ kan láti jọ ṣe tán, èèyàn ńlá, èèyàn iyì, èèyàn ẹ̀yẹ tí gbogbo ayé tí wọ́n ń gbóríyìn fún, tí gbogbo èèyàn wọ́n mọ ibi tó ń lọ, wọ́n dẹ̀ ń tọ ọ̀nà yẹn. ẹ ní dẹni àná o, ẹni ìnílẹ̀ máa jẹ́ títí ayérayé. Tó bá tún dọdún tó ń bọ̀, tó bá tún wé èèyàn òní, ẹ̀yin náà tún máa mú, àti gbogbo àwọn tó ń bá yín ṣiṣẹ́ pátápátá. Iwájú lọ̀pá ibi tí ń ré sí, iwájú lẹ máa lọ. Bá ṣe ń rí yín tá à ń dunnú, tinú wa ń dùn, àní wò yín ká sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. Iwájú tá a bá ti ń wòkè báyìí, a máa sọ EmmaOMG wà ń bẹ̀. Ètò tá a fẹ́ ṣe yẹn náà, àwa náà máa wá. Tábìlì yín wà nílẹ̀. Ẹ jẹ́ kí n mọ̀, a máa wá tábìlì bá mi yọ tábìlì kò ń ṣe Yorùbá. Àga. Àwọn olówó ń kọ́ wa tábìlì. Àti ìparí. Ẹ ti ṣèlérí lẹ́ẹ̀kan pẹ̀ ní yọmọ, ẹ ti ṣèlérí pẹ̀ ní ẹ ṣèlérí. Èmi ìlérí. Èmi ṣèlérí. Ìwọ ẹ bá mi wábi tí arákùnrin gbé. Nílùú yìí. Ẹ ṣé gan ni, inú mi dùn pé ẹ wá o, ẹ ṣé gan ni, inú mi dùn. Ẹ bá mi fún wọn ní kíní ife ti tíì yẹn, ẹ fún gbogbo àwọn tí wọ́n bá ẹ̀jẹ̀ mi wá. Ẹ má fọgà yín. Ọ̀rọ̀ kan tí mi fẹ́ sọ fún yín ará ilé kí n tó máa lọ ni pé mọ̀síkùn ló dára, ẹ má máa lérí o, ẹ jọ̀ọ́ àwòrán táyà ìwà dáhùn wọlé yẹn ẹ bá wa parẹ́. Inú mi dùn. Adúgbò lọ́wọ́ Elédùmarè àyè tó ti jẹ́ ká ṣe tó yọ bá mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹ́ni tó wọ́pọlọ bá wọ́pọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí gbé náà ọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ á tún ti ṣe tòní o, á tún fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí o. Ǹjẹ́ bá fẹ́ kópa àbẹ́ fẹ́ gbọ́ wa lórí ètò yẹn, fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó wọ̀n lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbẹ́ ẹ̀rọ kẹrọ tẹ́ fi wò wá ní sáà yìí. Ọlálẹ́kan Fábílọ́lá lórúkọ mi, ìjọba ní mi ò mọ ọ̀làlẹ̀ ọmọ ajígbàgbọ́ rẹ̀ arégbèdì sọ́ọ̀dọ̀ fi roko arégbèdì ọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ́ alédèjì ọba kọ́tọ́ dìgbà mí ire o. lọ́wọ́ ọbẹ̀ bàbá bọ́ ó bà bọ́ bá àwọn bàbá bọ́ ọgbọ́n bá gun igi ó hàn ìdí àwọn bá fi igi hàn ó bọ́. àgbẹ̀ kan olóko ó bà ó yẹ ẹgbẹ́rí o ilé yá ilé là ń lọ. ohun yín lọ sókè jù bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀kan. ẹjọ́ yín kọ́ agbèyànjú ojú àtúrà rí. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masọyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. kámárì Masọyinbo ń bí. kámárì Masọyinbo. kámárì Masọyinbo ń bí. kámárì Masọyinbo má ṣe sọyìnbó ká lè jọ máa lo èdè mi ni ó sọ. Masọyinbo.